Ni ọ̀rọ̀ pé bóyá Amẹ́ríkà àti France wá gbé ibùdó ológun wá sórí èdè Nàìjíríà. Ohun tí ó léwu fún orílẹ̀ èdè Nàìjíríà ni. Lóòótọ́, wọ́n láwọn fún wa lówó láti ti fún ọrọ̀ ajé wa ṣe. Wọ́n dẹ̀ fún wa lówó láti tún ṣe bóyá ètò ààbò wa àti development wa. Ṣùgbọ́n fàǹfààní wọn ni. Torí pé gbogbo àwọn kiní yìí ni wọ́n máa wúlò fún àwọn gan ju àwa lọ. Àwọn ẹ̀rọ tí wọ́n á kó wá, ó máa nídìí iná, ó máa nídìí kí àdúgbò yẹn kí ààbò ẹ̀kọ́ múnádóko. Sọ fún ìdí èyí wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ wádìí yẹn kó wọ́n gbọ́dọ̀ fìdí yẹn múlẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, a ti fi ara sóko ẹrú mi ni o. A sì ti ní ọ̀tá pọ́n ọ̀tá ni o. Torí pé ọ̀rẹ́ mi ni. Ọ̀tá mi ni. Gbogbo àwọn tí ẹ rí pé gbà kan wà tó pé àwọn ará China, àwọn Russia, wọ́n ń dúnkokò bá wọn ìlú kan. Pé àwọn máa lọ gbógun ti wọ́n. Ẹ rí pé North Korea àti South Korea ọ̀rọ̀ wọn ò múnádóko. Torí pé ọ̀tọ̀ ni àwọn ológun tó wà lọ́dọ̀ South Korea, ọ̀tọ̀ ni àwọn ológun tó wà lọ́dọ̀ North Korea. Fún ìdí èyí ó léwu púpọ̀ ìjọba amúnisìn míì la tún fẹ́ kó sí ọwọ́ ẹ̀ o. Èmi ní èrò tèmi o ni ò gbà kí wọ́n wá. Àti pé non-aligned nation ni wá. Tàbá jẹ́ kí Amẹ́ríkà àti France kó kó ẹrù wọn wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ó mì pé àti support wọn nìyẹn. We are no more non-aligned.